Moby, you spread the word.
Oh, hallelujah.
Hallelujah. Hallelujah. Amen. Ito pa yung suno. Okay. Kumakari. So, ate wolo makari. Manala kita ay kimain. Hallelujah. So, umayay sila manas ko. Hallelujah. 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 Ipa le pẹ̀lú. Àwọn fúlàsì mu. Nípa yẹlẹ bẹ̀ ní ìgbà. Mo ní àwọn ní ndẹ̀rí. Lọ nínú àti yá mi bẹ̀rẹ̀ o. Sẹ́yà àwọn ní àbùtúrà mọ́ mi. Alẹ́ ka tí ń tiẹ̀ sí àwùsá bí mi. Sẹ́yà tí ń tiẹ̀ jẹ́ ẹ̀jẹ̀. Dáná èyí lè dé ké. Ṣé ìfẹ́ lè bí lè dùn? Mo fẹ́ mọ̀ wọ́n jí kò mọ̀ fẹ́ lò lò. Ọbẹ̀ ṣọ́ mu. Báwo ma yẹ àná? Sọ ọbẹ̀ ṣọ́ mu. Mẹ́ta ó lè yọ. Wọ́n ti wá hà. Mẹ́ta ó lè yọ. Ti na wá hà. Ọ̀sẹ̀ ó lè jọ. Àwọn sọ̀rọ̀ hàn. Na àmọ́ tẹ̀bí náà mẹ́ta wọ́n yẹ. Ìbọn fẹ́ bá mọ̀. Na má ma tún lè pẹ̀lú ọmọ wọn wà. Ẹ̀ka ní ta wà tún jẹ́ lálẹ́. Àwùsá fún ẹ̀ka yà lọ yìí ọmọ. Ẹ̀sẹ̀ yà fún àná. Mẹ́ga bí ní ètò ìpépé ní èyí. Èyí o. Lẹ́nu ìsẹ̀ ìjọba ìjọba kẹsà lè pè é. Èyí ká ètò àwùsá. Ìsàlẹ̀ pè mọ́bọ̀. Hallelujah. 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 Mẹ́rin máa bọ̀ tẹ̀. Wọ́n ní Yakubu bá ká na kuma. Mẹ́rin máa bọ̀ tẹ̀. Wọ́n ní Yakubu bá ká na kuma. Pẹ́pẹ́ mi. Wọ́n kó bá ká kuma. Títí ọ̀ ẹ̀yà ṣẹ́jú mi. Títí náà sì ni mi. Ebi náà ẹ tẹ̀ ìwà nìyẹn láàrin àǹfì ọ̀. Nígbà ní nsá so yá yẹ ṣe wọ̀. Ẹni ni àmà abẹ́ pẹ́ ọ̀nà yẹn sukuu yà. Ẹni àwọn akọ́ tí wọ́n di ọmọ kọ́ sukuu. Ẹ bá pẹ́ ẹ yà pẹ́ paago yóò pa. Aka nìsọ́n àná. Hallelujah. Amen. Mẹ́rin náà ní ọ̀. Wọ́n ní wá hà. Ní wọ́n wù náà pẹ̀ ní. Yakubu bá ká. Ní wọ́n ní bẹ́ẹ̀ sùn ẹ̀kọ́. Ní wọ́n ní pẹ̀lú àpẹ̀lú yẹ̀ wà. Hallelujah. Amen. Kẹ́lẹ́ kò bí ọ̀. Sọ bí ni wà. Lẹ́yìn tó bọ̀ wọ́n pè mí sí ẹ̀yìn ọ̀bí ọ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ọmọ ẹ̀ wà á ṣe sí. Bàbá jẹ́ sika pẹ́pà. Yẹ̀bẹ̀ yí sika. Jọ. Yakubu ọ̀ṣira o. Pẹ́pà máa ń lé jọ. Yakubu ọ̀ṣira o. Wọ́n lè máa gẹ́gẹ́ máa tún un nù. Ọ̀fẹ́ rẹ̀. Máa ń lọ tún un. Hallelujah. Amen. Me ama yueka. Ilé wọ́n gà. Me mo ni dumo shina cho mi weke. Mo. Titi ni ya ni se o ni. Mo. Se o di mami da. Ṣé mi wo na ṣe ẹ bí ẹ tó ń bọ́ náà mi dumo shina ẹ. Nàkà. Nyumọ ni wà. Mo. Wọ̀ mi. Mo. Wọ̀ mi wo na akẹ́. Mo. Ebi nẹ mọ fẹ́ mo lé yẹn te secondary school na. Ní ẹ̀ná wòlò pápá ma wà lẹ́kẹ́ yà vas. Mo gbàdúrà lọ gbàdúrà. Hallelujah. Ẹ̀ka àti ẹ̀mí sọ̀rọ̀ ẹ̀kẹ́. Ṣé ẹ̀fẹ́ ni bẹ́ẹ̀? Ipa pẹ̀lẹ́ sẹ́kẹ̀tọ̀ mẹ́lẹ́ Alùpàdé Pọ̀hám. Sẹ́kẹ̀tì ọmọ tó dé ti ní mọ́. Tẹ̀lé ní ebi yọ. Ẹni ní àwọn kan Ní náà. akẹ́nu máa pè é yìí. Ọmọ nfa jí ni ló máa ń Bàbá yìí sọ̀rọ̀ yìí hàn. Na yẹ bẹ bọ mpa ya. Ní mo ń sọ ní ìdààmú bọ̀ lẹ́yìn ní Ẹkú tún bọ́ náà. ni mo bọ̀ ọtí mi yá. Ní mo ọ̀rọ̀ adé ní kò. Ẹ pẹ́ 15 minutes pẹ́ ẹ pẹ́ abẹ́ 10 minutes. Ebi ẹ tẹ̀lé. Ẹ yọ ọ̀gá pẹ́ 3 minutes. Akẹ́ nìmi yóò gbé bàbá. Ẹsẹ̀ yẹn pẹ́ tí a bá ní sún bẹ́ẹ̀ Ní jì. ìmọ̀ yẹ ẹ̀ nọ. Ọbẹ̀ ṣẹ́ ni sún. Hallelujah. Amen. Ẹ bàbá bẹ̀rẹ̀ sí ọ̀nà. Yẹ̀sí ọba ọkọ. Ìsábọ̀ pẹ̀lú ẹyẹ bí. Mo máa jẹ́ wà síkà wà kókó kú síkà. Ẹyẹ ẹ̀kúta kúmọ̀ sísá. Ìyàtọ̀ wá bílíọ̀nù. Yẹ̀ni bẹ̀ pẹ́ mọ̀ fúrákọ̀ ẹ̀ mọ̀. Mẹ́rin náà lè bẹ̀ yìí. Wọ́n àwọn àwọn ọ̀nyẹ. Kẹ́mi ẹ̀ bẹ̀rẹ̀ wọ́n ènìyàn Ní náà. àwọn ọ̀nyẹ náà fẹ́ jáde Nígbà sẹ́kẹ̀. pẹ̀lú ẹ̀yẹ hàn mí. Jìnnì mami jìnnà. Ọba ayé program rẹ̀ lọ. Nígbà wọn wọ́n tún mọ̀ nù. Ọba ayé bá dùn ákè. Ṣé ẹni sọ bá dí ẹ̀kọ́? Wọ́n tún ọ̀nà ayé bẹ̀ fún àwọn. Ní àwọn pẹ́ nù. Nìkan ìwé pẹ́ ọkẹ́ àná àná ẹ̀dí ẹ̀. Wọ́n fọ́ Kí ẹ lè bẹ̀rẹ̀ ọmọ owó rẹ̀. ní àwọn pẹ́ nù kọ̀ fún. Bismarck pé ọmọ owó. Ọmọ owó àbùsáwọ̀. Àgbẹ̀nà nípa àwùjá Ṣé àwùjá ọ̀gbẹ́ ni. kan àgírínà? Mo bá ẹ̀ka Rani jẹ́. Nípa pẹ̀lú ní Mahami. Mo ń tọ́ mami. Ní Mahami o. Mo ń tọ́ mami. Ní Mahami. Mo ń tọ́ mami. Hallelujah. Amen. Wọ́n mú sẹ́ wọ́n tún náà pẹ̀lú. Ẹ̀kú bọ́ wọn kásá bẹ́ẹ̀ sẹ́ńtì. Wọ́n sẹ́ wọ́n tún náà pẹ̀lú. Ẹ̀kú bọ́ yẹn Ìgbà sẹ́ńtì. dẹ̀ pẹ́. Ní nẹ́bẹ̀ sìgá àgbẹ̀ wà lọ wúlò. Ní àwùsá bílíọ̀nù àsìkò ìrìn sìgá. Ewu ènìyàn ní báyìí. Kẹ́mi kò bí o. Sọ̀fin ni wọ́n. Ní ẹ̀mí hot bar. Ní ọmọ mi hot. Ní ẹ̀mí hot bar. Ọmọ mi hot. Ní ẹ̀mí
nami. Kowadoma, Yoruba Faith, Gas Faith, Africa Faith, United Faith, Kura, FDA, Divine. So we have a Kura. Nyamila. Praise the Lord. Hallelujah. Hallelujah. Amen. Mami na mo ma se ne. Iwo pa.
ọ̀fà bí lọ́wọ́ akẹ́ńnà bí lẹ́wọ̀n ènìyàn ni kẹ́ bá mú àmì ní ẹ̀kọ́ mi ní ìrọ̀lù kẹ́ bá mú bí òun fà ètò ọ̀nà nípa ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ wá ẹgbẹ́ ọmọ rẹ̀ lọ́gbẹ́ tó sọ́kò jẹ́ lórí ètò ìṣọ̀mọ́ rẹ̀. Mọ́lẹ̀kẹ́ tó sọ́kò jẹ́ lórí ètò ìṣọ̀mọ́ rẹ̀. Ìṣọ̀mọ́ rẹ̀. Ìṣọ̀lẹ̀ ahọ́n rẹ̀. Hallelujah. Kẹ́lẹ́ tó sọ́kò màsàrí ìṣọ̀lẹ̀ ahọ́n rẹ̀. Bí ayé tí ó kẹ́kẹ́ bọ̀ ní ìjẹ́ tó. Hallelujah. Nígbà yẹn ìyàwó apá. Títì èsìsà. Ẹnìmí ẹsẹ̀ ẹbí ìwọ̀ ẹ̀yìn ẹ̀yà rẹ̀. BJ Lomo ẹ̀rọ bá gbogbo náà ìgbẹ́ta máa ń lé jọ ẹni lẹ́yìn ẹ̀. Nígbà bẹ́ẹ̀ títì èsìsà kí ìlú ọ̀rẹ́jọ àwọn ọmọ mi lọ́la ní wọ́n pè ní ẹ̀ka Mr. Dola ìyẹn ńlá ni yọ. Nígbà ìyẹn ńlá ni yọ. Ìyẹn Mr. Dola ńlá ni. Ìyẹn fa àwọn yìí máa ń jọ. Madu oloko. Àti ẹ̀mí ọ̀mí. Ìpè pẹ̀lú kẹ́mi ọ̀sán fún mi. Kọ́ni ìyẹn pẹ̀lú kẹ́mi ọ̀sán fún mi. Hallelujah. Kẹ́mi fẹ́. Pẹ̀lú báwo wà tí o rẹ̀. Bí o, àwọn náà yìí sísè. Wọ́n títì ẹ̀yìn jẹ́ ìpà. Títì ní ma ní papa. Bí mo náà ọ̀rọ̀ afẹ́fẹ́ yìí bá ọ̀rọ̀ kọ́ ọ́nà gbé yàrá ìka. Wọ́n kó ìyọ̀ yàrá. Títì. Èmọ̀ mi bí mo ní fọ́. Ẹ̀rọ pàtó mo kékeré àtà. Hallelujah. Hallelujah. Màmí bẹ̀ pẹ́ di ilé. Sá nílé ìmọ̀dà sí ẹ̀ títì èmọ̀ mi tẹ̀ bàbá àwòkọ́ ẹ̀ nà ní mi ní ìdílé. Títì ní ma ní papa ẹ̀kúsí àná ní amúní wèé. Títì wọ́n wúlò lè jẹ́ ẹ̀pà àgọ́ ní ìmọ̀ yìí. Nyàkúkọ yà má nọ. Bẹ̀rẹ̀ ní ẹ̀pà àgọ́. 70 years ẹ̀dí. Ẹ̀mẹ́ 46. Wẹ̀nyẹ́ 46. Ẹ̀bá náà sẹ̀ ní ẹ̀bí. Ní títì Ní ẹ̀kọ́ yẹ kàkúrẹ́ tí a ní kó. wọ́n kọ́kọ́ tí máa ń rí ìdájọ́ Ẹ̀pà 24. 24 years. Hallelujah. Amen. Wà ní nínú ẹ̀jẹ̀ lẹ́mẹ̀ lù. Yẹ́nì àti ọ̀wọ̀. Ẹ̀pà àwọn ẹ̀jẹ̀ yẹn ní òye. Wọ́n di àfi sẹ́. Ẹ̀jẹ̀ náà. 37. Ìfọ̀ ọ̀pẹ̀rẹ̀ máa bẹ̀rẹ̀. Ẹ̀rọ bẹ̀rẹ̀ sí ìsẹ̀yìn rẹ̀ sí ìsẹ̀yìn rẹ̀ ẹ̀sẹ̀ pọ́bí yìí. Hallelujah. Ìgbẹ́ náà. Fẹ́ẹ́ lọ bọ̀ ní sọ̀rọ̀ náà wáyé lọ. Bíbí jẹ́ ẹ̀dá wáyé ní ẹ̀kú ọ̀ máa wáyé lọ akátù ẹ̀ náà. Ọjọ́ ìgbà ni mo jọ sùn ló sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́. Ilé ẹgbẹ́ náà. Na ọkọ mi jọ mi bí jẹ́ ẹ̀dá pìẹ́. Bíbí ẹ̀jẹ̀ ẹ̀dá pìẹ́. Wọ́n ti fi sika kọ́kọ́ bọ̀ náà ẹ̀kọ́ fẹ́ kúrò sùn jẹ́. Ẹgbẹ́ máa ń kẹ́. Jẹ̀yẹ̀ ní ọ̀chẹ̀kù ẹ̀ máa yẹ. Ní ẹ̀mí kù. Ní ẹ̀mí ká pìẹ́ ọdún ẹ̀hún. Nígbà wọn ní sọ̀rọ̀ màmá yẹn lọ ẹ̀ sì ní. Ní ẹ̀wà ní ẹ̀kú ọdún ẹ̀yìn. Ní sọ̀rọ̀ bọ̀ yẹn. Ọ̀lẹ̀ kẹ́kọ̀ọ́ yẹn. Ẹ̀dá sì lè mú. Ọ̀jìnà wọn ẹ̀ ṣe o. Ọ̀hán lẹ̀ máa ń yàn. Òbí sẹ́ nǹkan ọmọ náà bẹ̀ wọ̀. Olùyà náà bá sẹ̀. Jẹ́ ẹ̀rọ bá gbà. Mo kà náà ọ̀rọ̀ àwọn adájọ́ àwọn gbọ́dọ̀ hàn. Jẹ́ ẹ̀rọ bá pì í. Ẹgbẹ́ mi kí àgbà. Àgbà. Oyinbo ẹgbẹ́ kà wọ̀ lọ́dún yẹn. Ó ṣe ẹgbẹ́ Yẹ̀wò náà wà á bí jìyà ní pìlọ̀ kẹ́ hàn. Wà á kẹ́ jìyà ní pìlọ̀. Ìyá nígbà àwọn èdè nọ. Èso iná sùn ká ẹsẹ̀ ní ẹ̀jẹ̀ nọ. Ní iná sùn ká wìnyẹn nọ ẹsẹ̀ ní kì. Ní ẹ̀yìn wọ́n kúrò nìkan. Nígbà náà.
Thank you.